o wa fi gbe niyan to ba ti fi gba gogede anything ba anything to ba ti ri sapo ruko le si o ti ye ikilo wa nbe o baba yin lo mo birin mo gba ni mo gbo yin lo mo gbo yin lo o ti ye ikilo wa nbe o ikilo ni ko gbo do pade alaboyun lona alaboyun ko siwala gbo do pade o ya e ku se ni ya pa o gbo do da ma o wa ba ni re o ni le fa so aro ti mo ba baba o so ya je sare lo o ya ma pe o ya ba mi baba de se ni la su ti o baba se la su baba mo ai eh Hey, no, no. Baba la wo. Hey, Ogun. Ogun. Baba, hey, Ogun.